ọmọ lòun mi ìjà aṣọ lọ. ọmọ lòun mi ìjà aṣọ lọ. ọmọ nìyí ọmọ lẹ̀yẹ. ọmọ lòun mi ìjà aṣọ lọ. jáṣọ lọ. ọmọ lòun mi ìjà aṣọ lọ. ọmọ lòun mi ìjà aṣọ lọ. ọmọ nìyí ọmọ lẹ̀yẹ. ọmọ lòun mi ìjà aṣọ lọ. ire lónìí o, àmọ́ pé mo dé lónìí orí mi àfire. wúrà ọlá ọmọ olúyẹ̀rà ó yá máa ń gbọ́ ní gbàgede kó òun ẹ bọ́ mi ní gbèjègbè ìjọ torí èní lọ́jọ́ bí rẹ̀ tá a bí ẹ sáyé. mo ní òní lọ́jọ́ tí wọ́n kí yeye kú ewu ọmọ. wúrà ọlá òní ọjọ́ bí rẹ̀ mà ní dọjọ́ ẹkún mọ́ ẹ lọ́wọ́ lọ́lá Elédùmarè ọba. wúrà ọlá ọmọ olúyẹ̀rà ó bàbá rẹ̀ ní máa wí fún ẹ pé ọmọ nìyí ọmọ ní dẹ nílé ayé o. ọmọ ẹni ní wọlé dẹni nígbà tá ò bá sí nílé. òní araṣọ lọ́jà o, araṣọ lọ́jà o. ọjọ́ abákú laṣọ ṣe gbé ọmọ ní kára o. ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí lọ́lá Elédùmarè ò ní ṣọ́kú. ọlọ́run bá mi ò ní fi ẹ̀pà àwọn òbí rẹ lẹ́kún ọgbọ́n ìmọ̀ àtòye tọ́lọ́run bá mi jogún fún ẹ kò mọ̀ ní kú wọ́n ń lórí lọ́lá Elédùmarè ọba àdáni wáyé. wúrà ọlá òun ó kì í ọ́rẹ́lẹ̀ bàbá rẹ̀ ṣé máa níṣó lókè bẹ́ẹ̀ ń ni. ọmọ olúyẹ̀rà mo ní o máa ń gbọ́ dídùn ẹnu mi torí ọ̀pọ̀ lẹ́jọ́ ṣe kékeré tí wọn ò sí láàyè mọ́. ó máa fi yọ̀ wọ́n ń fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba táyé rọ̀bí àgógó ni. mo lòdì lé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. wúrà ọlá ò ṣe bí ìfẹ́ níṣe lé àwọn bàbá rẹ̀. ilé ọmọ adádé owó rẹ̀ mọ́ ọmọ adádé owó rẹ̀ mọ́ mo ní o máa ń gbọ́ bí wọ́n ti ń koríki lé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. tógá tó bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òòtólú. ilé ọmọ alágẹmọ tó ti kékeré pọ̀ láyẹyọ̀ ilé ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́. ọmọ olódò kan tààrà ni wọ́n korí kí àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. ilé ọmọ odò tó ṣàn wéréke ó dẹ́yìn kùlẹ̀ ọ̀ṣìlẹ̀ ló dá bàtà onípele ó gbọ́dọ̀ bù mí níbẹ̀. ìran àbàgbàjà kó ń gbọ́dọ̀ bu ẹsẹ̀ kíkí dá oníṣọ́bọlọ ní yóò bomi odò náà gbẹ. ilé ọmọ ojú rábẹ́sà ilé ọmọ ojú rábẹ́sà máa ń gbọ́ dídùn ẹnu mi. ọmọ adádé owó rẹ̀ mo máa ń gbọ́ bí wọ́n ti ń koríki lé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. wúrà ọlá ò mo ní bó ti wá ṣọdún èyí kò ní jáṣe mọ́ kó o dàgbà kó tàlàgbà kó má fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Elédùmarè ò ní ṣọ́kú. ó ní mòfo ó ní pòfo lọ́lá Elédùmarè ọba ọgbọ́n ìmọ̀ àtòye tọ́lọ́run bá mi jogún fún ẹ kò ní kú wọ́n lórí lọ́lá Elédùmarè ọba. ó ti ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí lọ́lá Elédùmarè ò ní ṣọ́kú. àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe ó máa ní ṣọdún bànújẹ́ lágbára Elédùmarè ọba dání wáyé. wúrà ọlá ò tọ́ bá wá bí ẹ léèrè pé ta ní kọrin ewì sétí rẹ̀ mo ní bó mọ̀ mi ó ṣá ń gbóhùn lẹ́nu mi àmọ́ pé akéwì lèmi ń jẹ́ ọmọ olúgbọ́njọ bí ó. èmi là mọ̀ pé ṣàǹtà ara ké máa jó ní ní àjọgbẹ̀rù má má jògbẹ̀ ẹ̀kọ́. bàbá rẹ̀ ọmọ Kẹ́hìndé èjì rẹ̀ wíníwíní lójú orogún èjì wẹ̀rẹ̀ lójú ìyá rẹ̀ ò lóní kí ẹ lóní ìsà ẹ lóní bẹ́ẹ̀ délé àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ gangan. àṣeyí ṣàwọn ọdún ayọ̀ ló máa ṣe ó máa ní ṣọdún bànújẹ́ lágbára Elédùmarè ọba.